the Lord this morning. Ògbénu Ó kí múdi gbogbo àwọn aṣọ. ẹ̀kọ́ àárọ̀. Mo wọlé fún wa. A gbé Ọlọ́run ga fún Àtòfara àtúnjọ́ ti òní. bí òkè wọn ni bàbá. Àánú la rí gbà. Mo wọlé fún wa o. Awúlẹ̀ fún yín, ajípọ̀jọ́ ikú jà. Ọ̀rọ̀ ń gbénú ọmọ ènìyàn fọ́ọ̀mù. Mo wọlé fún wa. Gbogbo ìdílé Jésè àtẹ̀rẹ̀ kárí Bàbá ayé. àwọn tí ò ní bàbá. Bàbá àwọn tí ò ní bàbá. Mo wọlé fún wa. A gbé ọ̀gá olùbùkún ní fún yín. Kábíyó Màsíò bàbá mi. A gbé ọ̀gá láàárọ̀ yìí. Mo wọlé fún wa. Bẹ́ẹ̀ ni sà. Ògbénu múdi Bẹ́ẹ̀ ni aṣọ sà. òdodo bàbá. Mo wọlé fún wa o. Arúgbó ọjọ́. Mo kí gbogbo wa káàbọ̀ sí àṣẹ òwúrọ̀ láàárọ̀ yìí. Àṣẹ àárọ̀ yìí tó kọ́kọ́ jáde sí mi ni wípé bí ó ṣe nira kí ọjọ́ tó yọ, bí ó ṣe nira fún ọjọ́ láti yọ sà, bí ó ṣe nira fún ọjọ́ láti sún síwájú lọ́jọ́ òní, láti sún síwájú láti ipò tẹ́ ẹ wà yìí lọ sí ipò ní mo ní kò ní nira fún yín, kò nira fún ọjọ́ kó tó yọ, kò nira fún láti tàn, àṣálẹ́ kì í nira fún ọjọ́ láti wọ̀, mo pàṣẹ sà, àti gòkè yín àti kúrò ní ìpele tẹ́ ẹ wà yìí lọ sí ibòmíì kò ní nira fún yín. Mo fẹ́ ká bẹ̀ sí gbé Ọlọ́run ga láàárọ̀ yìí sà. Ẹ jẹ́ á wólẹ̀ fún Ọlọ́run níbi tá a wà. Aláàánú ni, olóore ni, olùbùkún ni. A wólẹ̀ fún yín sà. Arúgbó ọjọ́, Ọlọ́run gbogbo ẹran ara, Ọlọ́run ọba, Ọlọ́run ilẹ̀, Ọlọ́run òkè, Ọlọ́run àárín, Ọlọ́run tó dá omi, Ọlọ́run tó dá gbogbo pátápátá. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbéga láàárọ̀ yìí sà. Mi ò mọ orú àlá tẹ́ ẹ lè là tí ò ní jẹ́ kẹ́ ẹ yin Ọlọ́run láàárọ̀ yìí. Mi ò mọ ohun tẹ́ ẹ là kọjá ní òru tí ò ní jẹ́ ẹ yin Ọlọ́run láàárọ̀ yìí sà. Tó bá ti mú kẹ́ ẹ gbogbo tẹ́ ẹ là kọjá kẹ́ ẹ tún sì yin Ọlọ́run tẹ́ ẹ ń sọ ní wípé Ọlọ́run ẹ̀yin lẹ ba lórí ohun gbogbo. Ohun tó bá ń gbogbo tẹ́ ẹ là kọjá lánàá kọ́ọ̀lù tẹ́ ẹ gbà, ìpè tẹ́ ẹ gbà, tẹ́ ẹ bá lè jẹ́ kí ọba mi, ọba ajípọ̀jọ́ ikú dà kó ba lórí ẹ̀ láàárọ̀ yìí, ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga papọ̀. Ẹ já yìn Ọlọ́run, á gbé ọ̀gá láàárọ̀ yẹ ṣe torí pé ẹ̀yin ni ọba, ẹ̀yin ni ọba àwọn ọba sà. Mo kà nínú orin Dáfídì 145, orin Dáfídì 145, ibi tá a ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ yìí nìyẹn, orin Dáfídì 145. We're gonna read it together. Kìnìún ẹ̀yà Júdà. Kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésè, àtẹ̀rẹ̀ kárí ayé. We give you all the glory. We give you all the honor. We give you all the adorations. Give me David's phone for life. Ilado sutani radekusha tebalabo satabala. Let's give him all the glory this morning, all the honor this morning, all the glory this morning, all the honor this morning. Lida balabo shateka suzigada bali. Imbrodo zuzigedebo shatabalaba. Let's give him all the glory this morning. We give him all the glory. We give him all the honor. We give him all the honor. Likato suprande yasuzugere bo shatabaraba. Limbrada balabo sateka de la bashatabaraba. Limbro dozizegere bo shata. Membrigere bo shata. Let's give him all the glory this morning. Let's give him all the glory this morning. Let's give him all the glory this morning. Let's give him all the honor this morning. All adoration belongs to you. Psalm 145. Ó ní èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi, ọba mi. Dáfídì ní kí Ọlọ́run ní ọba òun. Kò sọ pé ọba gbogbo ènìyàn, ó ní ọba tèmi nìkan. Ó personalize Ọlọ́run. Ó wu Ọlọ́run sùnsùn, ó ní mi ò mọ tó jẹ́ sí gbogbo ènìyàn, ó ní ṣùgbọ́n òun ni ọba tèmi. Torí ibi tí ọba bá ti wà, ó ń ba lórí ohun gbogbo ni. Ó ní Ọlọ́run, ó ní ẹ̀yin ni ọba ti tèmi nìkan ṣoṣo. Ó ní èmi ó sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀ láí àti láíláí. Ó ní mi ò mọ ohun tí ó ṣẹlẹ̀ sí mi tí ò ní jẹ́ kí n fi ìbùkún fún Ọlọ́run Dáfídì.
ó ní mi ò mọ̀ tó lè ṣẹlẹ̀ sí mi sà tí ò ní jẹ́ kí n gbé Ọlọ́run ga. Mọ́mì mi ò mọ̀ tẹ́ ẹ là kọjá lóru, dádì mi ò mọ̀ tẹ́ ẹ là kọjá lóru, ṣùgbọ́n mo fẹ́ ká gbé ga sà. Mo dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ bí Dáfídì pé nínú ogun tí n bá ń lọ kọjá ẹ̀yin ni ọba tó ba lórí gbogbo. Ó ní ojoojúmọ́ ni èmi ó máa fi ìbùkún fún ọ, èmi ó sì máa yin orúkọ rẹ̀ láé àti láéláé. Ó ní ojoojúmọ́. Our prophet is making an emphatic statement. Ó ní ojoojúmọ́ is making a promise. Ó ń ṣe ìlérí nìsà. Ọ̀rọ̀ yìí láàrin Dáfídì àti Ọlọ́run ni. Dáfídì ò mọ̀ pé a máa ní irú ọjọ́ báyìí tá a máa kà á. Kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn rẹ̀ ló ti sọ̀rọ̀ wípé ní ojoojúmọ́ èmi ó máa fi ìbùkún fún ọ, èmi ó máa yin orúkọ rẹ̀ láé àti láéláé. Gbogbo tí Dáfídì là kọjá pátápátá ẹ máa rí pé kò ní ṣàìyìn Ọlọ́run. Ó ní títóbi ní Olúwa, títóbi ní Olúwa, ó sì ní ìyìn púpọ̀ púpọ̀. Àwa márìdì sì ní títóbi rẹ̀. Ó ní àwa márìdì ní títóbi Ọlọ́run. Bá a wádìí ẹ̀ a ò lè rí i. Aláròjinlẹ̀ ló mọ bó ṣe ń yin Ọlọ́run. Ìdúpẹ́ ò sí fún ẹni tí ò lè yin Ọlọ́run. You think deeply. Gbogbo tó yí wá ká lọ́pọ̀lọpọ̀ ìgbà kì í jẹ́ ká lè yin Ọlọ́run. Àwọn tí èṣù ti sáyíká wa ó fẹ́ distract wa láti máa yin Ọlọ́run ni. Ṣùgbọ́n Dáfídì ní pé títóbi ni ó ní ó sì ní ìyìn púpọ̀. Àwa má rí ní tóbi rẹ̀. I want us to give him glory this morning. Sọ pé Ọlọ́run ẹ ṣé. Ẹ̀yin náà ẹ pè lórúkọ títí yín sà, ẹ pè lórúkọ títí yín. Call name is your own name, your own personal name. Àti máa ń bá wọn pè ní oríṣiríṣi orúkọ. Ẹ̀yin náà personalize Ọlọ́run láàárọ̀ ìkẹ́ni. Olúwa èmi ò gbé ọ̀gá ọba tèmi. Ká wá pè lórúkọ tá a fẹ́ kó máa jẹ́. Orúkọ tá a bá pè tí ó dáhùn. Mo wólẹ̀ fún ọ. Arúgbó ọjọ́ mo wólẹ̀ fún ọ. Kábíyèsí sà. Kábíyèsí. Alágbádá iná ni sà. Maliko tó sí Debalasha. Arúgbó ọjọ́ ni sà. Give him all the glory. Níbi tí a bá wà lórí ibùsùn, àbẹ̀wànú ọkọ̀, àbẹ̀wànú mọ́tò, ẹ gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Ẹ gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Give him all the glory. Mo fẹ́ ká wólẹ̀ bó bá ṣe bá a lè wólẹ̀. Níbi tá a wà, just give him all that adoration to him. I say, Father, thank you. I give you all the glory. I give you all the honor. I give you all adoration. He is God of all gods, kings of all kings, the lily of the valley, the rose of Sharon, the rose of Sharon. Give him all the glory. Give him all the glory. Give him all the honor. Ó wá sọ̀rọ̀ kan ní verse 4 yẹn. Ibi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí nìyẹn. Ó sọ̀rọ̀ kan. Ó ní ìran kan yóò máa yin iṣẹ́ rẹ̀ dé ẹ̀kejì. Ìran kan yóò máa yin iṣẹ́ rẹ̀ dé ẹ̀kejì. Yóò sì máa sọ̀rọ̀ iṣẹ́ agbára rẹ̀. Ẹ gbọ́ dáadáa. Àná mo sọ̀rọ̀ lórí ìrànlọ́wọ́ àti ìrànwọ́. Àwọn tá a bá wo tàná mo fẹ́ ká lọ padà ká wo tàná. Mo sọ̀rọ̀ lórí ìrànlọ́wọ́ àti ìrànwọ́. Dáfídì sọ̀rọ̀ bí ó ní ìran kan yóò máa yin iṣẹ́ rẹ̀ dé èkejì, yóò sì máa sọ̀rọ̀ iṣẹ́ agbára rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ó ti yọ̀ǹda iṣẹ́ fún àwa tí Ọlọ́run tí ó fi títóbi rẹ̀ hàn láti máa polongo iṣẹ́. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ìran, every generation must have something to say about God, personal encounter about God that will reveal his possibilities. Ìtumọ̀ sọ ní pé ohun ọ̀tun ni Ọlọ́run. Ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run, ìrìn wa pẹ̀lú Ọlọ́run àti ohun tí a bá encounter pẹ̀lú Ọlọ́run, ó gbúdọ̀ máa tuntun sí lójoojúmọ́. That is, a gbúdọ̀ gbìyànjú láti bá a rìn ká lè máa rí ọ̀tun rẹ̀. Torí pé we have the responsibility to communicate this uniqueness and the freshness of God to the next generation. Meaning that if we refuse to work with God, we will deprive the next generation of the newness of another thing about God. Ọ̀tun ni ojoojúmọ́ ló ń yàtọ̀. Ìyẹn túmọ̀ sí pé bàbá tiẹ̀ wò pé a ò fẹ́ súnmọ́ Ọlọ́run, a ò fẹ́ bá Ọlọ́run rìn torí tara tiwa, ṣùgbọ́n torí ìran tó ń bọ̀, wọ́n gbúdọ̀ lè sọ, wọ́n gbúdọ̀ lè gbọ́ ń tá a bá ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run, wọ́n gbúdọ̀ lè mọ̀.
wọ́n gbọ́dọ̀ lè rí nǹkan ọ̀tun yẹn. They must see that freshness, that encounter. And mo sọ láàrín lórí ìrànwọ́ àti ìrànlọ́wọ́ pé ìrànlọ́wọ́ is a bailout system. Olúwa mo nílò ìrànlọ́wọ́, mo nílò ìrànlọ́wọ́, mo nílò ìrànlọ́wọ́. Ọlọ́run á rán yàn sí wa, ṣùgbọ́n ayé kan wà sà, àwọn èèyàn kan wà ní ojoojúmọ́ olùrànlọ́wọ́ kì í fi wọ́n lẹ̀ torí wọ́n rí ìrànwọ́ Ọlọ́run. Ìrànwọ́ Ọlọ́run ní ń fa olùrànlọ́wọ́. Ẹni ò bá rí ìrànwọ́ Ọlọ́run, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni olùrànlọ́wọ́ máa yọ sí. Praise the Lord. Àmọ́ wá sọ lánàá láti Psalm 124 verse 8 tó lead wá sí 1 Chronicles chapter 12 verse 22 yẹn. 1 Chronicles chapter 12 verse 22. 12 verse 22. Níbi tí wọ́n ti 12 verse 22. Bíbélì sọ nípa Dáfídì, ó ní wọ́n sì rán Dáfídì lọ́wọ́ sí ẹgbẹ́ ogun náà nítorí gbogbo wọn ni akọni ènìyàn, wọ́n sì jẹ́ olórí nínú àwọn ọmọ ogun. Nítorí ní àkókò náà ní ojoojúmọ́ ni wọ́n ń tọ̀ Dáfídì wá láti ràn án lọ́wọ́ títí ó fi di ogun ńlá gẹ́gẹ́ bí ogun Ọlọ́run. Bẹ́ẹ̀ bá wo ohun tí wọ́n sọ ní Bíbélì yìí, wọ́n ń fi ogun Dáfídì wọ́n fi ń wé ogun Ọlọ́run. It was not an overstatement, it was a fact. Màá dẹ̀ sọ ìdí tó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní awo gbogbo ayé, awo ohun tí ogun yìí, báǹdì yìí, ohun tí àmì yìí jọ, kò sí ní tá a lè fi wé ní ayé. Ohun tá a lè fi wé náà ni ogun Ọlọ́run. Bẹ́ẹ̀ bá kà láti verse 1 yẹn, ẹ máa rí pé oríṣiríṣi àwọn tó jẹ́ kó jẹ́ ogun Ọlọ́run onítorí pé àwọn akọni ènìyàn ló wá ń bá Dáfídì ṣiṣẹ́. Àwọn akọni ènìyàn ló wá ń bá Dáfídì jà. Àwọn akọni ènìyàn ló wà nínú àmì Dáfídì. Torí ẹ̀ kò sí ogun tán lọ tí wọn ò ní ṣẹ́. Wọ́n rán mi sí yín láàárọ̀ ìsà. Gbogbo ogun tó bá dìde sí yín ní ìrìn àjò ayé yín, ọgbọ́n, agbára àti àwọn ènìyàn tẹ́ ẹ nílò láti ṣẹ́ wọlẹ̀. Mo ní kẹ́ ẹ gbà láàárọ̀ yìí. Mo ní kẹ́ ẹ gbà láàárọ̀ yìí. Ní 1 Samuel 22 tẹ́ ẹ bá gbàgbé, nígbà tí Dáfídì wà ní kéèfù Adílámù, Bíbélì sọ wípé ó ní àwọn tó wá sọ́dọ̀ rẹ̀, ó ní àwọn tó jẹ gbèsè, àwọn tí ń ṣàìsàn, àwọn èèyàn tí ò ṣe rí mọ́yàn lọ títí, àwọn náà wà nínú ogun Dáfídì. Ṣùgbọ́n nígbà tí Dáfídì dé ìkóríta tí mò ń sọ yìí sà, àwọn èèyàn lásán kọ́ ló wà nínú àmì ẹ̀. Bíbélì sọ pé àwọn akọni ènìyàn, àwọn tó yẹ pé ọ̀gá ni wọ́n níbi tán wà. Mo pàṣẹ bàbá, mi ò mọ ipò tí iṣẹ́ yín wà. Mi ò mọ ipò tí iṣẹ́ yín wà. Mi ò mọ ipò tí iṣẹ́ yín wà. Mo pàṣẹ láàárọ̀ yìí, àwọn akọni ènìyàn kan darapọ̀ mọ́ iṣẹ́ yín. Oh my God. Mo ní àwọn akọni ènìyàn kan darapọ̀ mọ́ iṣẹ́ yín. Bọ̀dásà, mi ò mọ ìran tí Ọlọ́run ti yọ̀ǹda fún yín tó ń bà yín lẹ́rù. Àwọn akọni èèyàn wọ́n máa ń mú kí ìmúṣẹ ìlérí ó rọrùn. Oh God. Àwọn èèyàn lásán máa ń dẹ́rù pa ìran ni. Àwọn èèyàn lásán wọ́n máa ń dẹ́rù pa ìran. Ṣùgbọ́n àwọn akọni ènìyàn wọ́n máa ń mú kí ìmúṣẹ ìlérí ó rọrùn. Oh my God. Bó o bá ti ń gba ìran yẹn, bẹ́ẹ̀ bá ti ń gbà á, àwọn náà ń kọ́ lẹ̀. Ábákùkù onípèmí máa kọ ìrànlẹ̀, ó ní mo máa gbọ́, ó ní màá sì kọ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ bí àwọn tó ń kọ́ bí wọ́n bá ṣe slow, ìran yẹn máa rẹ̀wẹ̀sì. Mo pàṣẹ mú àwọn akọni ènìyàn kàn darapọ̀ mọ́ iṣẹ́ yín. Mú àwọn akọni ènìyàn kàn darapọ̀ mọ́ ìrìn àjò yín. Ìrìn àjò ìgbéyàwó yẹn, àwọn akọni ènìyàn kàn darapọ̀. Ìwà arábìnrin yẹn tó ń wojú Ọlọ́run fún ọkọ rere, o ò ní fi ọkọ lásán. Àwọn akọni ọkùnrin, mi ò sọ ọkùnrin lásán, akọni ọkùnrin tí ó mú kí ìmúṣẹ ìlérí rẹ, ìmúṣẹ ìran rẹ kó rọrùn. Mo pàṣẹ ó wọnú ayé rẹ báyìí. Ìwọ ọkùnrin yẹn tó ń bẹ̀bẹ̀ fún Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ yàǹda obìnrin fún mi, mo pàṣẹ àwọn ènìyàn lásán tí mú kí ẹ̀rù tó ń dá ẹ̀rù pa ìran, mo pàṣẹ mo ní wọn ò ní darapọ̀ máa yí akọni obìnrin kọ́lọ́run kó ràn sí ọ. The same Dáfídì ní 1 Samuel 22, wọ́n ní àwọn tó súnmọ́, wọ́n ní àwọn onígbèsè, àwọn ènìyàn rádaràda, òun náà wá kó wọn papọ̀, wọ́n wá jọ ń rìn. And most times, the people you work with determines the people you attract. The people you work with determines the result you get. And the people you work with determines the reward you get. Oh my God. The people you work with determines your ranking in life. Kéèyàn má ti sọ̀rọ̀, kọ́kọ́kọ́ wo àwọn tó wà láyìíká ẹ̀. Ó ti sọ̀rọ̀ èèyàn tí adarí yẹn jẹ́. Oh my God. Mo ní àwọn èèyàn lásán tó fi ń retí ìpín àti ìṣẹ̀dá yín.
àwọn èèyàn látọ̀ tó súnmọ́ yín tó wà láyìíká yín tó fi ń retí ayé yín tó fi ń retí iṣẹ́ ìránṣẹ́ yín, mo pàṣẹ kọ́lọ́run kó pààrọ̀ ẹ̀ láàárọ̀ yìí. Ṣùgbọ́n Dáfídì wá sọ̀rọ̀ kan, ó ní àṣírí kan wà, àṣírí wà. Àṣírí yẹn ló wá tún fún àánú Psalm 23 ibi tí mo lọ láàárọ̀ yìí nìyẹn. Psalm 23 gbogbo alamọ tí Psalm 23 sọ, ṣùgbọ́n àdìtú ni. He's talking about the account of an event. Psalm 23. Òróró kan wà tó máa ń wọ orí ènìyàn tí máa ń fa akọni ènìyàn. Òróró kan wà tí Ọlọ́run máa ń dà sí èèyàn lórí tó máa ń ṣàn títí di ọwọ́ ẹ̀, tó jẹ́ pé akọni ènìyàn ló máa ń attract, kì í attract èèyàn lásán. Psalm 23. Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ sí pápá oko tútù, ó tu ọkàn mi lára, ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí mo bá tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Verse 5, ó ní ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ó wá sọ̀rọ̀ kan, ó ní ìwọ da òróró sí mi lórí. That is the point that David was attracting men of caliber. That was this time. Ó yé. Ó ní nígbà tí Samuel da òróró sí mi lórí, ó ní mo rí ìṣà. Ó ní ṣùgbọ́n kò ìkún àkúnwọ́ sílẹ̀. Dádì, ó ṣeé òróró wà lórí yín, ṣùgbọ́n kò ìkún. Ìwọ̀n òróró tó wà lórí yín á farahàn ní àwọn rìsọ́ọ̀tì tẹ́ máa rí nínú iṣẹ́, ní ìgbéyàwó, ní gbogbo àwọn ọ̀nà ayé yín. Ó ní ìwọ da òróró sí mi lórí, ó ní ago tèmi sì kún àkúnwọ́ sílẹ̀. Praise the Lord. Ọ̀rọ̀ àṣẹ ni mo sọ sínú ayé yín. Ohun tí Ọlọ́run ń gbé sínú ayé ènìyàn tí kì í nira láti fa olùrànlọ́wọ́ wá. Wọ́n ní Dáfídì ojoojúmọ́, mo tún wo other version, wọ́n ní ojoojúmọ́ ni o. Dáfídì kì í ṣaláì attract èèyàn o. Bẹ́ẹ̀ bá dẹ̀ lọ́wọ́ gbogbo àwọn kálíbà àwọn èèyàn tó ń sọ, olórí ni wọ́n ní gbogbo ibi tán wà. Ọlọ́run dẹ̀ ṣí wọn lọ́wọ́ iṣẹ́ níbi tán wà. Wọ́n nítorí pé ó ní project kan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹni tí mo fi ṣe adarí project yẹn wò ní Dáfídì. Tí mo bá ń sọ̀rọ̀ èmi ò sọ̀rọ̀ church, torí Ọlọ́run, iṣẹ́ tí Ọlọ́run ṣe ní ayé ó ju church ni. Iṣẹ́ tí Ọlọ́run ṣe ní ayé kì í ṣe church nìkan. God is working in politics, God is in economics, is in finance, God is in the educational system, God is in entertainment, God is in every sphere of human being. Gbogbo ibi tá a bá ti rí èèyàn ni Ọlọ́run ti ń ṣiṣẹ́, ni Ọlọ́run dẹ̀ nílò ẹni tí òróró wà lórí ẹ̀ láti ṣe iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ká ṣe. Mo pàṣẹ láàárọ̀ yìí, mo sọ̀rọ̀ Olúwa, wọ́n rán mi sí yín. Ohun tí mo gbà mọ́jú ni mo ń sọ fún yín sà, kì í ṣọ̀rọ̀ àdásọ. Mi ò dásọ, ohun tí Ọlọ́run ní pé kí n sọ sínú ayé yín nìyẹn. Òróró orí yín tí ó fa àwọn akọni sí inú iṣẹ́ yín, tí ó fa àwọn akọni sí ayé yín, tí ó mú kí ìrìn àjò ayé yín ó yàtọ̀. Mo pàṣẹ láàárọ̀ yìí, ọ̀run kó dàlé yín lórí. Mo ní mo pàṣẹ láàárọ̀ yìí, ọ̀run kó dàlé yín lórí. Ọlọ́run kó fúnra rẹ̀ kó dàlé yín lórí. Ó ní ó da òróró sí mi lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ó tó sọ lélẹ́yìí, ó ní mo ṣe dá, ó ní ago kan wà lọ́wọ́ mi, ó ní mo sì ń wò ó ló sì ń kún. Ó ní ago yẹn ń wá sókè. Bó ṣe ń wá sókè, mo dẹ̀ ń rí ìmọ̀lára ẹ̀ láàrin àwọn tó yí mi ká. Praise the Lord. Ó ní mò ń rí láàrin àwọn tó yí mi ká. Mò ń rí results. Mò ń wo account balance company. Mò ń wo caliber of people tó ń wá fún employment. Mò ń wo caliber of help tí mò ń rí. Mò ń wo business ideas tó ń wá sí mi, tó ń wá sínú ọkàn mi. Listen, sir. When you say God anoint you, men did not see it. They want to see the results. And one of the ways through which you will measure the results as a businessman is the business ideas that God is giving you, God is releasing to you. After tí Ọlọ́run bá ti release business idea yẹn, á wá tún lọ mú ẹlòmíì wá pé ó yá wá bá ṣiṣẹ́, ó yá wá bá ṣiṣẹ́. Ọlọ́run fúnra rẹ̀ ló máa fà wọ́n wá bá ṣiṣẹ́. I am talking from experience. I'm talking my life. Àwọn abẹ́rẹ́ sì ń fà wọ́n wá pé ó yá lọ bá ṣiṣẹ́. So you will not be hunting for help. You will not be hunting for help. Òróró orí rẹ ló máa fa àwọn èèyàn wá. Ó ní ó da òróró sí mi lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀.
àwa rí ìmọ̀lára ẹ̀, a rí results yẹn ní 1 Chronicles chapter 12 verse 22 yẹn. Wọ́n ní ojoojúmọ́ ni Dáfídì ń rí àánú gbà, ojoojúmọ́ ni Dáfídì ń rí olùrànlọ́wọ́. Bẹ́ẹ̀ bá lọ wo àwọn olùrànlọ́wọ́ ẹ̀, wọ́n ní àwọn kan wà ọwọ́ náà lè fi jà, àwọn kan wà wọ́n lè fi ìka jà, ó ní àwọn kan tiẹ̀ wà ojú wọn bí ojú kìnìún ni. Àwọn tí ò lè imagine pé wà ní camp ẹ̀. Listen, when you receive the help of God and you grow in the anointing of God, people that you never imagine can come to you will come to you. Oh my God. Isaiah chapter 60 was talking about that kings will come to the brightness of your light. Oh, Mama, Emma, miss your light. Please don't miss tomorrow. I'm going to expand that. Torí a máa lọ kúrò nínú òróró orí àti ayé tí Ọlọ́run lè rán ìrànwọ́ sí. Ọ̀tọ̀ ni kí òróró wà ní orí, ọ̀tọ̀ ni ká gbé ìgbé ayé tí Ọlọ́run máa rán ìrànlọ́wọ́ sí. Ara Dáfídì náà láti máa wo, bàbá wo ìgbé ayé Dáfídì, a máa rí pé Dáfídì gbádùn ìrànlọ́wọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà àti ìrànlọ́wọ́ Ọlọ́run. So ní gbogbo ọ̀sẹ̀ yìí, ó máa jẹ́ model wa láti rí ọ̀nà tó gbégbá, so that ìrìn àjò yóò ní wá lára. Ọ̀pọ̀lọpọ̀ wa kàn lọ sí church nítorí pé wọ́n ní ká wá sí church, not because we have encountered the God that can help us, not because we are enjoying God. It is high time you stop enduring God, but you keep enjoying God. It's high time, sir. When this church ya, you go to church ya, mo tún ti lọ sí church. Ẹ wo pastor ya madam no rárá sir. Bá bá ní ìbárẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run àti lọ sí ilé ìjọsìn kò ní nira fún wa. Ọ̀rọ̀ àṣẹ mo rán sí yín láàárọ̀ yìí. Mo pàṣẹ. Mo sọ dàṣẹ lónìí. Gbogbo àwọn èèyàn tí ó yẹ kí Ọlọ́run pààrọ̀ nínú ìrìn àjò ayé yín. Gbogbo àwọn tí ọwọ́ ti kún tó ti rẹ̀ wọ́n ti sú wọn. Ọlọ́run ti tọ́lọ́run rán wọn sí wọn sí yín ó ti tán. Àwọn èèyàn tuntun láti èní lọ kàn wọnú ayé yín. Àwọn èèyàn tuntun láti èní lọ kàn wọnú ìṣẹ̀dá yín. Mo ní àwọn èèyàn tuntun láti èní lọ kàn wọnú òkòwò yín. Àtẹ̀yin tẹ́ wà ní ìlú ọba, àtẹ̀yin tẹ́ wà ní ibi yìí, kò sí ibi tí ọwọ́ Ọlọ́run òde, Ọlọ́run tẹrẹrẹ kárí ayé ni sà. Mo pàṣẹ, mo ní ohun tó nira fún yín yẹn, project tó nira fún yín láti ṣe yẹn, mo pàṣẹ kó ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí. Ìmọ́lẹ̀ Ọlọ́run mo ní kó tàn sí. Ìmọ́lẹ̀ Ọlọ́run mo ní kó tàn sí. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín. Ọwọ́ rẹ̀ kó bá yín gbé. Kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ gbà. Bàbá, mo ní kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ gbà. Kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ gbà. Mo pàṣẹ ní ìrìn àjò ayé yín, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ gbà. Kẹ́ ẹ rí ìrànwọ́ gbà. Gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo gbé Ọlọ́run ga fún àǹfààní tí a ní láti ti rí ọjọ́ òní láti lè jọ gbé Ọlọ́run ga papọ̀. Mo gbàdúrà fún yín ire tí Ọlọ́run ti pètòpèrò pé kẹ́ ẹ ní ọ̀sẹ̀ yìí, mo ní ó wọlé tọ̀ yín wá, kò ní fò yín ru. Ẹ já pàdé lọ́la láti yànnàná ẹ̀ ayé tí Ọlọ́run rán ìrànwọ́ sí. Ọjọ́ Monday àná mo sọ lórí ìrànlọ́wọ́ àti ìrànwọ́, mo ná yàtọ̀ọ̀tọ̀. Ó ṣeéṣe kí èèyàn rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà ṣùgbọ́n kó má tí ì rí ìrànwọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó máa ń wá as a bailout system ni. Pé mo máa nídìí ìrànlọ́wọ́ sáré wá, ṣùgbọ́n àwọn ayé kan wà tí wọn yìí sọ́fà ìrànlọ́wọ́ torí ìrànwọ́ Ọlọ́run wà lórí ayé wọn. Èní mo sọ lórí ohun tí ń attract ìrànlọ́wọ́, òróró tí ń attract ìrànlọ́wọ́ láti ìpele sí ìpele. Ọ̀la mo máa sọ̀rọ̀ lórí ayé tí Ọlọ́run máa rán ìrànlọ́wọ́ sí. What's the position you must maintain to keep receiving helpers? And I pray that God be with you in the mighty name of Jesus. Mi ò ní wá yín tì, Maliku Shataka. Mo ní mi ní wá yín tì. Iná tí ayé fi ń jó ènìyàn tí kì í rú èéfín, ẹni tó ń jó ló máa ń mọ̀. Mo pàṣẹ, mo ní kò ní jó yín. Páńpẹ́ ayé tán dẹ́lẹ̀ tí wọn kì í rí, mo pàṣẹ, mo ní kò ní mú yín. Ọwọ́ Ọlọ́run kó lára yín, ọwọ́ rẹ̀ kó lára yín, gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín. See you tomorrow. God bless you.